Eja lo ni fun le mi je o abeke ni mi aji fojo gbogbo dara bi egbin mo ni wi fun gbogbo mu ti mu wa ni bi si ologe tv ni e mo wo bi si ologe show gbaju gbaja ni won o be ba ri won mo ni dandan ni e fe ba won se bi si ologe fun rara re nko omo namu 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 loro oke ase un loro okun ni ran baba to bi won lomo bi si ologe ara wa lobinrin adumo dan re wa a fije le wo binrin to mo yayi ti gbogbo ilu fe ni ani abe okuta tente ori apata won fi se le mo ni e wa logun yan le be loro ka okan mi ni jo mo ni e wa foro yan mi nle won ni eja lo ni bukin gun yan le be kin ro ka okan mi ni jo mo gun yan le be ton mo ro ka okan mi ni jo nile baba to bi won lomo ani kaka kan foro yan nile igi pelebe na pele la omo sala ti fo wa le jo bomi oro mi o ko gara mi o mo ko pe abeke mo ni gbogbo yin patapata ire loju wa yo mo ri re loju owo yo mo ri bi se ologe so ni e mo tete si ke mo wo so owo oba owo awon awon ba lo mo ni I get the book.
I'm going to go to the hospital.
I'm going to go to the hospital.
Iyalaje Odi Olowo Mushin. Thank you.
I'm gonna go to the hospital.